owo gbomule lanta ha se ri awon orawo kan wa to je wi pe won ti e gbodo ba won de idi e pe boya won ya owo gbomule lanta won ya owo napo awon orawo marun ti bo fe daruko yi won gbodo ba won de idi e to ba de idi e ewo ti won ba sora afaimo ko ma je wi pe won ma pada sakuro ninu ilu ni tori ati ri san atoju owo ati oja gan won ti e wa ni pada ri nkan kan mo o ma nje onira wa pelu anu olorun lo fi ma ma ri owo na san looto ni owo yiya o dara amo ewo condition lo ngbe opolopo eniyan deji owo napo owo gbamule lata nyawo ni banki condition lo ngbe opolopo debe o idi niyan to fi ja wi pe mi le blame awon elomi ti won ya owo gbomule lanta tabi owo banki adura ti mo ma se fun gbogbo oju to wo mi ati gbogbo ti to n gba mi bayi ni wi pe ogun isoro to ma de ba yin debi wi pe owo gbomule lanta bi e ma lo yawo banki abe ma ma yawo kiri ko to di wi pe le to isoro na Olorun oni gbe ba yin o. Ewo, awon orawo kan wa to je wi pe awon ti esi ma o ti esi ma ri owo gbomule lanta san pelu anu Olorun. Sugbon awon orawo marun kan wa ti won o ti e gbodo ma ya owo gbomule lanta rara ti won ba fe se aseyori nile aye. Awon wo ni awon orawo marun yi? Awon ni awon ti a bi lati November 22 titi de December 21 awon ni irawo inu atupa tan pe ni Sagittarius owo gbomule lanta o da fun yin rara awon ni awon tabi lati July 23 titi to fi de August 22 e ma yawo gbomule lanta o ko ba iseda yin mu awon lawon tabi lati March 21 titi de April 19 ma yawo gbomule lanta o ko ba iseda re mu awon lawon ta bi lati June 22 titi de July 22 ma don wo ko ba iseda re mu awon lawon ta bi lati April 20 titi to fi de May 20 ma yawo gbomule lanta ko ba iseda re mu o e ma follow page yi lati le ma mo asiri rawo yin a ni sise ani sese gbe o ninu ose yi a ma bere si ni se live fun gbogbo yin ta la nfani lati ba mi soro lori WhatsApp a ma bere si ni se live gbogbo a ma ma raye ba wa soro ipade wa bi oyin.